ye die idi ni pe opolopo awon eyan ti ajo nbo tele lati gate 1 sugbe ngba ti o ko gate 1 tan opolopo ti daba mi eyan lona wo ni bi eti ejo omo tele tejo omo baja lo eti kini won ma le lo eke ko won ma le imi bi orongi ni omo haye kan lo so won so ro ba rin mo ona orufe gan o ko kaluku ya pa ni so awon kan si nbe ti o sere ko keke to tele won awon omo dupe lo iye ni awon ti o ni nkan kan se nile lebo ologun awon ti o ni betu betu ti o fi n banu ko si gbara ko safose awon a ma rin lo freely inu won a ma dun ayofe ki lo gbekele ti o ba irin ajo ilu orun je mo olowo bi a se n lo ade gate keji ti se ibode ikeji gate 2 bode yi mo lagbara gan akede wa nbe na to n pariwo e ka be yin ore ilu orun o bode keji lade yi o eduro eje o ofe lo n je ndi ofe lere o awa igbowo looto si ni won igbowo lowo eyan sugbon gba ti adebe a ri kini kan ti o ya mi lenu ke se mi nikan gbogbo eyan ko si ounje orileede te wa nbe ti o ri o ko e de sowo eyan sanwo ko to gba wọ́n ti kó abọ́sílẹ̀ tó pọ̀ gan abọ́tọ̀ ń yàtọ̀ síta yé golden plate ní gbogbo ẹ̀ kékeré wà ní ńlá wà àwọn angẹ́lì tó lọ létí ẹ̀ pẹ̀lú kùmọ̀ lọ́wọ́ wọn kùmọ̀ ọ̀tọ̀ ń yàtọ̀ síta yé ó ń dé gbinrin ṣùgbọ́n ọlọ́run ò ní jẹ́ kí wọ́n jẹ kan rẹ̀ mọ́ ọ sórí tí wọ́n bá ní kí ogun ọ̀run kan nà ọ́ tàbí kí nàìjíríà àmì méjì lọ fún ọ lẹ́gba mẹ́wàá mẹ́wàá tó o bá rí gbogbo ọ̀run ti nà yàn rí ó prefer kí nàìjíríà àmì kó nà ọ́ tó o bá ní wọ́n ni mò ń pọ̀ owó tó ṣẹlẹ̀ sí ọbẹ̀ rọ́dù nígbà tó jókòó lórí ìkẹ́ rẹ̀ tó ń sọ̀rọ̀ tí àwọn èèyàn ń pẹ́ wo ohun ọlọ́run lèyí eléyìí ni áńgẹ́lì sì gbalẹ́nu a ò gbọ́ kí áńgẹ́lì méjì ló gbalẹ́nu ẹyọ kan ni lẹ́sẹ̀kẹsẹ̀ ìdí sì ń jẹ́ lójú ẹsẹ̀ tó bá níbẹ̀ farabalẹ̀ gbọ́n tó ń ṣẹlẹ̀ ní gate 2 nígbà tá a débẹ̀ kálukú ń lọ bí abọ́yẹ kíní kan ló jọbí lójú ọwọ́ mi ò ní jẹ́ òde bẹ́ẹ̀ o tó o bá ti débẹ̀ bí ẹni pé ọkọ̀ fún rẹ lọ ni gbogbo èèyàn náà mọ̀ sunkún fẹ́bi èmi ò jẹun ẹbí ń pa mí èmi ń pa mí kò sí ní nítorí ọjẹ́ tọba ti débẹ̀ yẹn wàá lọ síbi abọ́ yẹn wàá lọ rè mú wọn èèpẹ́ kẹyìn mọ́ mu o tọba jẹ́ tí mo ń ṣàánú láyé ó mọ ń dá sí sí ọlọ́run déédéé kì í jẹ́ kí sí ọlọ́run ọ falẹ̀ tọba ti bẹ̀rẹ̀ tó fẹ́ má bọ́ angẹ́lì kan sọ fún o pé àṣẹ báyìí ni lágbájá ẹ̀yin lẹ ṣe báyìí chọ́ọ̀chì yín gbà báyìí ẹ̀yin lẹ ṣe ìrànlọ́wọ́ báyìí fún kálíkà ẹ má bọ́ tó tóbi ẹ̀yin náà dá wàá ní ẹṣẹ́ o wàá dẹ̀ wàá má bọ́ ńlá wàá lọ gbóhùn jẹ ó lè gbà á as many times as possible tó bá jẹ́ tí kìí ṣàánú ni kò lè rọ́mọ orogún ẹ̀ tó fún lóúnjẹ alágbó ò lè débẹ̀ kó rànlọ́wọ́ tó bá ti bẹ̀rẹ̀ tó fẹ́ má bọ́ angẹ́lì mẹ́fà ni ó súnmọ́ lẹ́ẹ̀kan náà ọ̀rọ̀ bí o ti ń ṣe kò yé mi ẹ̀ẹ̀kan náà ni kò mọ́ máa gbúra rẹ̀ ò ní kò sí bó ṣe sọ ogun tó wà nílẹ̀ ní a máa jàrà pàràpà ẹ̀dákun ọ̀fẹ́ jẹ ni o ní kọ́ bó mu o tó bá tún ti lè ṣe mistake láti náwó sábọ́ yẹn báyìí kò máa tún dùn wá iye ìgbà tó bá ń náwó ní iye ìgbà tó mọ̀ gbà kùmọ̀ irú wọn yẹn á dìde lẹ̀ wọn á dẹrù wọn wọn á máa sunkún lọ fún ebi gbọ́dọ̀ kí n sọ kíní kan fún ọ kábíbélì rẹ dáadáa gbọ́ mi o ìgbàgbọ́ tí ò ní iṣẹ́ òkú ni irú iṣẹ́ wo ni iṣẹ́ tí bíbélì ń rìfà sí ó ní iṣẹ́ ìjèrè ọkàn àánú sí ẹlòmíì kí abraham tó dẹnu ìbùkún lọ́rọ̀ ẹ ka genesis dáadáa àfìgbà tó ṣe ọlọ́run lálejò láìmọ̀ ó ní ẹ̀sáré mú ẹgbọ́rọ̀ mọ̀lúù kékeré ẹ pa wọ́n sì pa wọ́n bó àwọn ọmọ náà wò lọ́rọ̀ ẹ
ni okunrin meta n koja lo si Sodom Abraham si joko labe igi o ke ri mo ti n lowo oku ya ju e won kini e ku joko baba ah e ka bo ejo eyin ara kunrin tin lo eyin re se lo ala tin lo ejo eya do mo do yin e so se yin iwo gele wo o ni ko Olorun gaga na